Èmi ni Chief Ṣẹ́gun Ọmọlẹ́wà, olórí awo Ayégbájú, Ọ̀yẹ́ local government níjọba ìbílẹ̀ Ọ̀yẹ́. Mo sì tún jẹ́ igbákejì olórí awo ìkánsù gbogbo awo Ọ̀yẹ́ local government. So iṣẹ́ ìṣègùn ni mò ń ṣe, tí mo yàn láàyò, tí mo jogún bá nílé bàbá, tí mo dẹ̀ tún ní ìdánilẹ́kọ̀ọ́ tí mo tún kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, tó jẹ́ wípé mo ní ọ̀gá tí mo tún kọ́ṣẹ́ odidi ọdún 6 ni mo lò lọ́dọ̀ ọ̀gá mi, Ọlọ́run kó fọ̀run kẹ́. So iṣẹ́ ìṣègùn òun ni mo yàn láàyò tí mò ń ṣe. Ẹ ṣeun bàbá. Ẹ̀yọ́ tó bá sọ pé olórí awo, a tún sọ̀rọ̀ nípa ìṣègùn. Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni wọ́n ń pè ní awo, kí ló tún jẹ́ ìṣègùn? Awo tó bá ní òsè wọ́n á ní ohun kan ọ̀kan ṣoṣo ní tawo. Ó kàn jẹ́ wípé àwa onífá àtòníṣègùn àtọlọ́sanyìn, ní ìgbà ìwáṣẹ̀ wọ́n á ní onífá wà, wọ́n á ní oníṣègùn wà, wọ́n á ní ọlọ́sanyìn wà. Tá bá wò ó, iṣẹ́ kan náà ni gbogbo wa ń ṣe, bẹ̀tí kan tí onífá fi yàtọ̀ ní pé onífá dáfá, ìpín téèyàn bá wálé ayé àá sọ fún, wọn á ní kó rúbọ, ṣẹ́bọ lé orí ẹ̀ máa gbà ní ètùtù ní so nípa ti ìlànà ti onífá. Bẹ̀tí tí oníṣègùn ni pé ẹni tí ó bá ní ìṣòro, ẹlòmíín wà bóyá ó ní àwọn ìṣòro kan kéékèèké àbélé tó lágbára díẹ̀, wọn á ní ó yá ẹ̀yin babaláwo kí nìkan tá a máa lò tí ẹni fi máa rí ìwòsàn. So ifá dáa, ìṣègùn dáa, so ìṣẹ̀ṣe àgbè gbogbo wa o. Àṣẹ o. Ẹjọ́ bàbá, ǹjẹ́ ẹ lè sọ fún wa lẹ́kùnrẹ́rẹ́ àwọn wo náà ń pè ní awo tẹ̀yin jẹ́ olórí? Ṣe rí awo nǹkan tán ń pè ní awo, òun náà ni mo sọ nípa awo onífá, awo oníṣègùn. Ṣe rí àwọn awo kan tún wà o, torí awo ti pé oríṣiríṣi báyìí. Ibì kan wá ní awo funfun, ibì kan wá ní kinní kan. So awo ọ̀kan ṣoṣo ní tawo. Kò sí gbogbo ìmùlẹ̀ téèyàn bá wà, awo ló di gbogbo wa mú. Torí èdè kan tá à ń pè ní òsèyẹ, òun náà ló pa wá pọ̀. Ṣẹgbọ́n mi sí, tó bá délé onífá, wọ́n ní àbọ̀rú àbọ̀yè o, wọ́n ní àbọ̀yè bọ̀ ṣíṣẹ. So kò sí awo tí ò mọ̀ nípa èdè yẹ, bẹ́ẹ̀ tí oníkálukú ló ní ìtọ́nà tiẹ̀ bí ó ṣe tọ́, bóyá ìṣègùn ló mú láàyò, bóyá ifá ló mú láàyò, bẹ́ẹ̀ tí oníkálukú ló mọ ìrìn àjò tó tọ́. Ṣẹgbọ́n mi sí, so tí nǹkan tí mo fẹ́ sọ fún yín níbẹ̀ nìyẹn. Ẹ ṣeun. Ẹjọ́ kí ni wọ́n pè ní ìṣègùn? Ìṣègùn ni èèyàn tí ó ń tọ́jú èèyàn, torí Jésù gan nígbà tó wálé ayé tó wo èèyàn sàn, oníṣègùn ni. So ìṣègùn ni pé téèyàn bá ní àìsàn kan àbí méjì àbí kan báyà ohun kan dàyàn láàmú, òun náà pè ní ìṣègùn. Tó ń tọ́jú ẹ̀, òun náà pè ní ìṣègùn. Tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe nìyẹn, ó tọ́jú ẹ̀ ó dẹ̀ lọ. Òun náà pè ní ìṣègùn. Òun gangan ni ìṣègùn gangan tí mo mọ̀. So ìṣègùn tẹ́ ẹ̀ ń sọ yìí bàbá, ǹjẹ́ nílànà àìsàn ni àbí ìlànà pé àwọn tí ọ̀nà wọn ò lọ bó ṣe yẹ kó ṣe lọ, tó fẹ́ kí ọ̀nà wọn kó dán mọ́rán? Ṣe rí ìṣègùn náà, kò sí ọ̀nà tí èèyàn ò lè gbé ìṣègùn gbà. Ẹlòmíín wà báyìí bóyá ó kàwé ni o, kò ríṣẹ́, ó ń wáṣẹ́ kò ríṣẹ́. So ìṣègùn ó ní àwọn iṣẹ́ tá a máa ṣe fún tí ọ̀nà yẹn máa là. Onífá dẹ̀ máa wádìí, iṣẹ́ ètùtù ló máa ṣe ni tí ọ̀nà yẹn á fi là, torí àwọn ayé wọ́n ń blọ̀kì ọ̀nà èèyàn, ayé ò ní blọ̀kì ọ̀nà wa o. So nínú ifá yẹn á wádìí, nǹkan tí ifá bá ti gbé jáde làwa ní nǹkan báyìí, ọ̀nà báyìí la máa tọ̀ o, a máa ṣe ètùtù báyìí o, kó tó di wípé wọ́n ṣoògùn. Torí wọ́n lè máa ṣoògùn sí èèyàn kó jẹ́ pé káwọn tó wà ní àwọn ìyá wa tó wà ń bẹ̀ ká máa jẹ́ kó oògùn yẹn kó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ tá bá ti mọ́wọ́ wọn kúrò, tá a dífá sí, tá a dèkì ètùtù, tá a rúbọ wọn, ọ̀nà ẹni ẹ̀ máa là. Tó bá dẹ̀ níyàn tó yẹ pé bóyá ó ní àìsàn ara, tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ pé bóyá wọ́n máa gbé fátẹ́ni, à ń wo pé irú àìsàn wo ló ń ṣe ẹ́ o, àìsàn báyìí ni o, àìsàn báyìí ni o. So inú àìsàn yẹn àwa ṣe oògùn sí, tó yẹ pé ara ẹni ẹ̀ dẹ̀ máa yá lórúkọ Jésù, torí Ọlọ́run náà ló ní ewé àti egbò tá à ń lò. Ẹ ṣe bàbá bẹ́ẹ̀ ṣe fẹnu bà lórúkọ Jésù yẹn,
ẹ jọ̀ọ́ ìlànà àbáláyé ṣé òun lẹ̀ ń tọ̀ ni àbí ìlànà ti àwọn ẹlẹ́sìn wa àtọ̀húnrìnwá yìí. Kò sí bí èèyàn ṣe lè wà nílé ayé torí Ọlọ́run ló dá gbogbo wa. Ẹ̀sìn ìbáláyé yìí mo sọ pé òun ló kọ́kọ́ dé kó tó di wípé àwọn ìgbàgbọ́ wa dé. Bẹ́ẹ̀ ni kò sí bí èèyàn ṣe lè wà kó wa egbò kó já ewé, Ọlọ́run náà ló lágbára. Ó máa dárúkọ Olódùmarè pé ìwọ oògùn tí mo fẹ́ ṣe o, ìwọ Olódùmarè jẹ́ kó jẹ́, torí Ọlọ́run ló dá ewé àti egbò. Bẹ́ẹ̀ tí èèyàn tó bá dàbọ̀ lé kò sí kan téèyàn lè ṣe lé ayé kó má fi tọ́lọ́run sí. Bẹ́ẹ̀ tí síbẹ̀síbẹ̀ Ọlọ́run náà ó wo wípé òun ló dá àwọn ẹni. Ọlọ́run lè tòkè wá kó sọ̀kalẹ̀ wá ran ọmọ ènìyàn lọ́wọ́, èèyàn ló máa rán. Òun ló ṣe dárú àwa ìsínú ayé wípé èèyàn tó bá ní ìṣòro kan àbí méje o tó fi fún wa ní ìmọ̀ yẹn pé ká fi wòsàn ká fi tọ́jú ẹ̀. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ tún fẹnu ba ifá, ẹni wá dá ifá. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ yìí náà máa dáfá ni. Mo máa dáfá tó ní ìgbà tí èèyàn bá dé tí n bá béèrè pé torí ká tó lè ṣiṣẹ́ nígbà míì màá wádìí sí. Tí ifá bá ti lọ mú ọ̀sá tó mú ọ̀sá méjì a ti mọ̀ wípé iṣẹ́ àwọn àgbà ló wà ń bẹ̀. Ó di pé ká wá máa wá nǹkan ẹbọ, ká máa wá nǹkan ètùtù. Nígbà tá a bá wádìí nǹkan ẹbọ, nǹkan ètùtù, kí nǹkan tí ifá yẹn bá ti gbé jáde, ìgbà míì a lè dìbò sí. Tá a bá dìbò sí nǹkan tó bá ti mú jáde òun la máa fi ṣe ètùtù yẹn. So a jẹ́ pé àmọ́wọ́ àwọn aráyé kúrò ń bẹ̀. Torí gbogbo nǹkan nílé ayé báyìí àràgbé nílé ayé kò sí bí èèyàn ṣe lè mọ̀rin nílé ayé báyìí kó má ní ọ̀tá kó má dẹ̀ ní pé bóyá òun rí ẹnìkan tó ń bínú ànírúbẹ̀ ni tá a máa bínú wa o. So òun ni wọ́n fi ṣe máa ń wá ìdí kankan tá a fi fá wa, tá a bá dẹ̀ ti fi fá wa nǹkan tí ifá yẹn bá gbé jáde. Ifá mi lè mú ọ̀ṣẹ́ méjì, ọ̀ṣẹ́ Olúbàdàn, ifá tó tẹ Ìbàdàn dó nìyẹn. Àníkẹ́ni ẹ̀ kó dúpẹ́ ire Ìbàdàn, kó dúpẹ́ ìlú Ìbàdàn wípé ire ajé kan wà ń bẹ̀. Torí ifá tó tẹ ìlú Ìbàdàn dó nìyẹn tí Ìbàdàn fi di pé gbogbo ayé mọ̀ ṣẹgbọ́n mi sìn. Ifá kan wà tán ń pè ní ọ̀kànràn. Wọ́n ní kí ọ̀kànràn ọ ní kó fọ ọkàn lẹ̀ kó fi kan yà, wọ́n ní kí ló fi kan. Àwọn ní àwa wádìí sí pé kí nìkan tó ń ṣẹlẹ̀ ṣẹgbọ́n mi sìn ẹni yẹn àní kó ṣọ́ra fún ìjà ṣẹgbọ́n mi sìn ibi tí wọ́n bá ti ń jà kó má ṣe yọjú síbẹ̀ ṣẹgbọ́n mi sìn bó ṣe rí nìyẹn. Ifá ìṣá oògùn lọ títí torí odù tí ifá ìbá gbé jáde nígbà tá a bá bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ la fi mọ nǹkan tá a máa ṣe fún.